wọ́n sọpọ́tà APC nígbà tẹ́ mọ̀ pé Nàìjíríà dá kí ló dé tẹ̀yìn padà lọ́lé, kí ló dé tẹ̀yìn ṣe wà ní UK, kí ló dé tẹ̀ wà l'Amẹ́ríkà, kí ló dé tẹ̀ ṣe wà ní Europe, kí ló dé tí ẹ̀ padà sí Nàìjíríà tó jẹ́ pé UK ni gbogbo wa ṣe wà jókòó sí. Ó ṣò pé nǹkan kan right, that means pé Nàìjíríà ò ṣiṣẹ́ ní ẹ̀ ṣe lè padà sílé. Ẹ̀yin kẹ́ ní ẹ má ti bínú àti tàn kámẹ́rà síwájú, mo kọ́kọ́ fẹ́ kẹ́ ọ̀nà ojú lọ́rọ̀ wà. Ẹ̀yin dẹ̀ ní bàbá làwọn tó ń fáwọn olóṣèlú ní support, tó olóṣèlú fi ń sọ fún wa pé ká má worry o pé everything's gonna be alright. Má jẹ́ kí fóònù jábọ́ kẹ́. Everything's gonna be alright yẹn òun la wà lẹ́nu ẹ̀ láti 25 years tí wọ́n ti ń ṣe election ní Nàìjíríà. Election yẹn nísìn olúkálukú náà wá ń wá contract lọ́wọ́ olóṣèlú. Ẹ̀ ń wá bó olóṣèlú ṣe máa support project yín, lẹ́yìn náà máa gba contract lọ́wọ́ government àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ̀ wá ń fún wọn ní endorsement. Ẹ̀ indirectly sọ fún wọn pé kí ọmọ Yorùbá kó má believe in self-determination. Ẹ̀yin dẹ̀ wà níbi tí gbogbo nǹkan ní system tó ń ṣiṣẹ́. Inú bọ́ọ̀sì ni mo wà báyìí nísìn, kò sí intimidation, kò sí pé yàn kan máa intimidate. Òfin wà, rules and regulation. Tó bá lòdì sófin, you go down, wà lọ ṣe ní tó yẹ kó ṣe. Mo wá ń bi ẹ̀yin diaspora yẹn pé kí ló dé tí ẹ refuse láti padà sí Nàìjíríà, àti pé kí ló dé tí gbogbo bá ṣe ń pariwo pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. Ẹ̀yin kan wà tó yẹ pé ẹ máa ní Yorùbá nation Sunday Igboho, Yorùbá nation àwọn tó ń ṣe Yorùbá nation, Yorùbá nation Bàbá Kítóyè. Ṣẹ́yìn kì í ṣe ọmọ Yorùbá ni? Ẹ̀yin diaspora ni mo bá sọ̀rọ̀. Ẹ̀yin ń ṣe Yorùbá. Ṣé ẹ̀yà míì lẹ̀yin jẹ́ ni? Ṣé òyìnbó ni yín? Ẹ̀ ṣáà ń ṣe òyìnbó. Bákan náà dẹ̀ lẹ́yìn ṣe dé ìlú yìí. Tinubu ń sọ fáwọn United Arab Emirates pé kó deport gbogbo ẹni tó bá wà níbẹ̀ kó máa padà bọ̀ nílé. Bọ́ wèrè ẹ̀ bomb bastard ẹ̀ òun náà lọ sí Dubai, ó lọ sí Chicago in the 70s nígbà tí dọ́là tó dá ló lọ sí Amẹ́ríkà. Ṣé nísìn tí economy Nàìjíríà tó ń bá ìtàwọn èèyàn wa lójoojúmọ́, everybody is being squeezed on a daily basis. Ojoojúmọ́ làwọn èèyàn wọ́n squeeze. Ẹ wá ní káwọn èèyàn máa sá kúrò ní Nàìjíríà fẹ́ni tó bá lè láǹfààní àti lọ. Kò wá ń ṣe gbogbo èèyàn náà ló máa lè lọ. Mo rí girl kan tí wọ́n refuse American visa, I retry again. Gbogbo àwọn kìíní yẹn kò come cheap. Béèyàn bá fi gba visa nísìn kò come cheap rárá, ó wà very very expensive. Àwọ̀rọ̀ mòye yín nísìn ó wà extremely expensive gan sef. Tó bá fi gba visa America ni, ó fi apply fún any visa ni. Kódà àti lọ sí Libya gan kò rọrùn. Mo wá ń rọ yín tí ẹ jẹ́ diaspora pé Nàìjíríà máa dá but ẹ̀yin ò lọ́lé náà. Tó bá di Christmas nísìn, ẹ̀gbọ́n tíkẹ́ẹ̀tì yín, ẹ̀gbọ́n passport yín, ẹ̀yin tẹ́ ní British passport, American passport. Kódà ẹni tó fún ní 2.5 years gan tó ń pè ní 10 years route tó ì ti gba indefinite stay, òun náà lọ Nàìjíríà tó bá di December. A ní ẹ má dá Koiki lóhùn, kò mọ tó ń sọ o. Tó bá parí Christmas ẹ̀ á tún sá padà wá sí UK, á wá ṣiṣẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí ètò yìí láàárọ̀ yìí. Mo kí bàbá wa Raymond King ẹ káàárọ̀. Mo kí brother mi Fẹ́mi. Mo ní ẹ̀yin diaspora ni mo ń bá sọ̀rọ̀ yìí, ni mo bá lọ́rọ̀ láàárọ̀ yìí, àìtí ìjà. Mo ní kí ló dé tá à ń polongo pé kí Yorùbá dá dúró, tẹ́yìn kan dẹ̀ wà against ẹ̀. Kò ń ṣe gbogbo yín o, but ẹ̀yin kan wà against ẹ̀.
ṣe lè máa ní Yorùbá nation tó ń ṣe yẹn. So bẹ́ẹ̀ ṣe ń send owó sílé yẹn ó tẹ́yìn lọ́rùn ju pé kí àwọn èèyàn wa náà kí wọ́n lè mọ́wọ́ lọ sẹ́nu. tó o bá ti pè yín láàárọ̀ ẹ̀ nílé kódà ìlọ́yìn má yà mí lẹ́nu má disturb mi. ṣé irú life tó yẹ ká gbé ní? gbogbo yín dẹ̀ jókòó sí Europe, ẹ wà l'Amẹ́ríkà, ní Canada. à ń sọ pé kí Yorùbá kó lọ, kẹ́yìn náà bá wa lo expertise yín. ìwé lè mọ̀ kọ́ ni, article lè mọ̀ kọ́ ni, ẹ communicate pẹ̀lú àwọn senators yín. ní àárọ̀ yìí ní program tá a ṣe, àwọn diaspora àwọn IPOB wọ́n ná $85,000 ní 2019 fún lobby ìyẹn Nnamdi Kanu. Do you know what that means? kíyàn ná $85,000 every month láti fi jàjàgbara. mo kí gbogbo ẹ̀ tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má bínú torí àsìkò mọ̀ nílé máa dárúkọ bọ̀ gbogbo ẹni mo kí. mo fi tẹ̀lédùmarè kí a kú ọrọ̀ ajé, àdẹ̀kù ọjọ́ ajé, ọlọ́run á jẹ́ ká rájé jẹun. Fúlàní ò ní jí wa gbé o. Fúlàní tó dẹ̀ ti jí àwọn tó jí gbé kó jọ́ kọ́lọ́run jẹ́ kó tú wọn lẹ̀. gbogbo àwọn tí wọ́n ń jẹ́ diaspora ni mo bá sọ̀rọ̀. kí ló dé tẹ̀yìn ò ṣe bá wa fọwọ́ kún nǹkan tó wà ńlẹ̀? tẹ́ ẹ̀ bá wá ní nǹkan tẹ́ lè fọwọ́ kún, ẹ yé sọ kábàkàbà kóbokòbo pé Yorùbá nation lè wáyé nísìn. UK tẹ́yìn wá jókòó sí, tí UK náà bá jà láti gbara wọn sílẹ̀, ṣó possible kẹ́yìn wá jókòó sí ìlú yìí? 1776 l'Amẹ́ríkà gba rẹ̀ kúrò lọ́wọ́ Britain tí wọ́n fi ní freedom. à ń gbọ́ nísìn tí Donald Trump ní tóun bá ti wọlé, gbogbo ọmọ tó bá ti bí sí Amẹ́ríkà tí ìyẹ́ ọ̀dẹ̀ níwèé kò ní jẹ́ American citizen automatically mọ́. freedom tá à ń pariwo yìí náà, à ń pariwo ẹ̀ kò ń ṣe fún tarawa nìkan, fún èmi, fún wọ, fún gbogbo ọmọ Yorùbá, so that kí ọjọ́ ọ̀la wa kó lè dá. ìyẹn lọ fún ẹ̀yin diaspora. mo á padà sórí ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà. ẹ̀yin tẹ́ máa ń wà, ẹ máa ń dẹ́rìn pa mí nígbà tẹ́ni tó wà ní Nàìjíríà tó ń sọ pé Ọlọ́run kan ṣì máa jẹ́ kí Nàìjíríà kó dá. èmi béèrè pé Ọlọ́run ẹ wò ń bẹ̀, ṣé Ọlọ́run Jésù Kristi tó ń pè, ṣòro pé Ọlọ́run stupid ni? nílùú tó ti compromise, nílùú tó ti ṣe jàǹbá, àwọn ọmọ ló ń lọ sí school yẹn, ṣe rí wọn, ṣe rí wọ́n ti ń run late, olúkálùkù ń lọ sí school láàárọ̀ Monday. nílùú tí kò ní any respect kankan fún anybody. ìyẹn ni wọ́n sì ń gbàdúrà fún pé kọ́lọ́run jẹ́ kí Nàìjíríà kó dá. Nàìjíríà wo ló fi dá? ọdún wo ni Nàìjíríà fi dá? à ń sọ pé Nàìjíríà kò ń ṣe country, ẹ̀yin argue pé a ti gba òmìnira. ṣé dádì ẹ ni wọ́n gbómìnira yẹn lé lọ́wọ́? torí èmi mọ̀ pé nígbà tí dádì ẹ máa kú, paracetamol nìkan ló need tí wọ́n rí fún lọ́spítù. bẹ́ẹ̀ ni bàbá mi Fẹ́mi Adéyẹmí ní àwọn Nàìjíríà ìgò bẹ̀ta. àbí ọ̀rọ̀ mi ò yé yẹn tẹ́ wà nílé? kò ń ṣàyìn tí ẹ gbà fún òmìnira tẹ́ ń wo pé ẹ wo bí Koiki ṣe ń ṣó London wa lójoojúmọ́. ìyà dẹ̀ ń já wa níbí bá. ohun èmi náà kí èmi náà lọ London. bẹ́ẹ̀ ni àdúrà pé kò dé London ń wà wá náà. but à ń sọ̀rọ̀ pé ṣé a lè move gbogbo 60 million people tó ń bẹ nílẹ̀ Yorùbá, ṣé a lè transport yín wá sí UK, ṣé a lè gbé yín lọ sí America àti Canada? ìwọ tó wà ní Nàìjíríà tó ní ọ̀rọ̀ Yorùbá nation, Sunday Igboho àti bàbá Akíntóyè ò yẹ, kí ni kò yẹ níbẹ̀? a ní ká gbégbé àlàáfíà, kí economy wa kó strong, káwa náà lè ní passport tó lè lọ sí gbogbo ìlú tó ní di visa. ṣẹ́yìn ọmọpọ̀ ọmọ Amẹ́ríkà nísìn kò ní di visa láti lọ anywhere. bóyá tó bá máa lọ Nàìjíríà ṣá wọ́n lè ní kó gba visa. bóyá tó bá máa lọ sí àwọn African countries kankan, the same thing pẹ̀lú ọmọ Britain. but à ń sọ̀rọ̀ ibi tí Yorùbá máa lẹ́nu in terms of innovation, in terms of technology, pẹ̀lú gbogbo òwe tá a kà, àtẹni tó kà àtẹni tó kà. ẹ wo ibi tí ìran Yorùbá wà lénìí, ẹ wo ibi tí ìran Yorùbá wà láàárọ̀ yìí. ṣé ibi tí ìran yìí wà ṣó tẹ́ yín lọ́rùn? ẹ̀yin náà wo gbogbo nǹkan tá a fi ń wọ̀nyí lójoojúmọ́,
kò ń ṣe gbogbo èèyàn náà ni ó ní púpọ̀ nílùú yìí, but wọ́n ní cut your coat according to your size, òun lòyìnbó sọ. Àwa ń sọ fẹ́yìn tẹ́ wà nílé ọ̀nà kan tó kù ni pé ẹ túbọ̀ polongo fún ẹni tí kò gbọ́ ní inú ọjà pé Yorùbá nation tá à ń sọ yìí ó máa wá sí ìmúṣẹ o. Róòlù yìí tẹ́yìn fẹ́ play òun ni kẹ́tètè ya gbọ́, kẹ́tètè ya ṣe, so that we can all live together. Mo wá sọ fáwọn kábíyèsí wa lẹ́ẹ̀kan sí pé ẹ jọ̀ọ́ àti ń bẹ̀yìn ni ẹ bá wa jáde before the end of this month kẹ́ clarify àárín 50 years tó ń bẹ nínú social media. Ṣé ẹ ti tọwọ́ bọ̀ àbẹ́yìn ò tọwọ́ bọ̀? Ẹ jáde kẹ́ ṣe fídíò kẹ́ release communique ní palace kankan, torí pé end of the month òun ni à ń fi fún yín dà. Lẹ́yìn end of the month àwọn ọ̀dọ́ a máa release communique tá a fi ṣe lórí ọ̀rọ̀ yín. Ìtàbádẹ́ ti sọ òun náà ni gbogbo èèyàn máa tẹ̀lé, torí pé ẹ̀yin ò ní tà wá. Ẹ má bínú call tó wọlé yẹn ló interrupt live streaming. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwa àtẹ̀yìn tó di ta máa táwọn síra wa. Ìdí ta ṣe ń sọ fẹ́yìn kábíyèsí pé by the end of this month a fi rí àrídájú pé ẹ mọ̀ kankan nípa ìyẹn amalgamation ti Britain tó ń try láti put wa in again, because bí gbogbo wa ti ṣe mọ̀ ibì kan ní Yorùbá ti dìde tẹ́lẹ̀. Mo kí gbogbo ẹ̀yin wòlíì, mo kí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, mo kí gbogbo ẹ̀yin pásítọ̀, mo kí ẹ̀yin àfà, mo kí babaláwo, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí Abdullahi Ọmọbọ́lájí, mo kí ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa ní àárọ̀ yìí ní ọjọ́ Monday, níbi tí a ti tún gbéra wa sórí afẹ́fẹ́ tá à ń béèrè kankan. Òun ni pé Yorùbá fi dá dúró. Kò jẹ́ kó le tó yìí tó bá jẹ́ pé àwọn olóṣèlú wọ́n fara sí, wọ́n fẹ́. Kí ló dé táwọn ṣe fẹ́ fẹ́? Torí pé wọ́n mọ̀ pé equality máa wà. Kò ní sí gbogbo èyí tó ń play presently nínú Nàìjíríà tí kò sí equality, tó kálukú kàn ṣe tiẹ̀. Ìyẹn ni wọ́n ṣe ń wà against pé kí Yorùbá kó dá dúró. And these are the reason why ta ṣe ń béèrè lọ́wọ́ àwọn olóṣèlú pé ṣé ká wojú ara wa ni? Ṣé yẹn lẹ fi pé ẹ fẹ́ àbí ká jókòó ká dialogue? There is room for dialogue. Àsìkò ṣì ń bẹ. Gbogbo bí tí Yorùbá wà ní gbogbo àgbáyé, ẹ jẹ́ kí gbogbo wa ká polongo, ẹ jẹ́ ká kéde síta pé Fúlàní tẹ́ bá lọ gbọ́rọ̀ máa try láti cut video yẹn, a máa gbé sínú software wa so that a lè máa lò frequently. Mr. Olakunle Olawumi, the former commodore, tó sọ fún wa pé Buhari òun sọ fún pé terrorist wà nínú ìjọba ẹ̀, tó dẹ̀ ní òun ò ní gbọ́, òun ò ní gbà. Ó ní kò bá tó 1000 years agenda Islamization yẹn wọ́n máa ṣe. Journalist yẹn wá ń bí pé ṣó possible ṣá, pé ṣó possible pé kí wọ́n Islamize gbogbo Nàìjíríà. Ó ní kó lọ béèrè lọ́wọ́ Turkey, 98% Christian ni wọ́n tẹ́lẹ̀ kó tó di pé wọ́n ti dé Islamic country lẹ́nìí. Mo wá ń bi ọmọ Yorùbá, ṣé ẹ fẹ́ jẹ́ kí ó di 50 years lórí èjì gbogbo wa ká tó béèrè tá à ń fẹ́ ni? Ọdún mélòó ní wọ̀rọ̀pọ̀ túbọ̀ kù? A ti ṣe 64 years nínú Nàìjíríà. Ìyẹn ti tó náà. Ẹ má yẹ kó tó add 50 years mọ́. Gbogbo wa máa ti dàgbà. Ṣé generation àwọn Indomie tó jẹ́ pé lẹ́yìn kan bára wọn sùn, lẹ́yìn kan wá bó ṣe máa kọ́ ilé 50 million,
tó máa ra mọ́tò ńláńlá gbẹ̀dùgbẹ̀dù tó máa para wọn tó máa ṣẹtẹ̀rẹ̀ Ogun State yẹn kábíyèsí Elédùmarè o ritual tó wà nínú Ogun State òun ni number 1 ní gbogbo Nàìjíríà, the most ritualist state mi ni, but òtítọ́ ní ká má sọ òun, the most ritualist state ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìn Ogun State ni, kò sẹ́ni tó lè bá mi sọ. A ní láti tètè gba country yìí ká lè ṣe a lot of orientation. Ẹni tó bá ní pé ká gbé lọ sí psychiatric ká tọ́jú ẹ̀, because the longer tá a bá ń pẹ́ ẹ̀yin diaspora lànà mi ṣe, especially ẹ̀yin tẹ̀ ń wá against ẹ̀. Ọlọ́run má jẹ́ kí gbogbo àwọn ọmọ tó yẹ pé àwọn ọmọ Igbo bí ṣe gbọ́, àwọn Igbo ti kó oríṣiríṣi drugs wọnú Ogun State àti other state tó ń tà fáwọn ọmọ wa, wọ́n ti sọ àwọn ọmọ wa di olóṣó kalẹ̀. Bí àwọn ọmọ Igbo ṣe ń gbé drugs wọlé, àwọn ọmọ wa lọ bẹ́ẹ̀ ló lè bẹ láàrin àwọn ìyà tó kù. Bẹ́ẹ̀ ní UK náà àwọn èèyàn dẹ̀ ń tí wọ́n ti sentence fún kéékèèké dẹ̀ ni wọ́n náà, àwọn ọmọ 22, 23 tó ń gúnra wọn lọ́bẹ. Kódà ní àdúgbò kan ní àná ní inú London wọ́n pààyàn kan, àwọn méjì wà lọ́sítù, but kò mí pé wọ́n ní investigate. Ọ̀pọ̀lọpọ̀ in tó yẹ kán investigate nílẹ̀ Yorùbá wọ́n investigate nítorí pé Nigeria is the most reason tí ilẹ̀ Yorùbá ṣe wà bó ṣe wà. Tá bá gba country tiwa, ṣé ti gbàgbé pé a máa ní ọlọ́pàá tiwa, a máa ní forensic tiwa, gbogbo àwọn nurses àwọn doctors tó ń sá wá sí ìlú òyìnbó tó fi wá ṣiṣẹ́. Kí ló múyàn tó fi wá ṣiṣẹ́ nílùú òyìnbó? Ìtorí pé ọ̀nà àbáyọ kan ò sí ní Nàìjíríà. Ìdí tí àwọn èèyàn ṣe ń sá wá sí abroad láti fi wá ṣiṣẹ́ nìyẹn. tó mo kí ẹ Clement, good morning. Mo kí ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ìtẹ̀wọ̀n tí mo glasses mi kúrò láàárọ̀ yìí, so mo lè fi strain ojú mi. So kó tó di pé a máa mú ètò yìí wá sílẹ̀, torí kò fẹ́ àfẹ́ kó ju 20 minutes lọ. Àwọn mẹ́ta ni mo ti pè láàárọ̀ yìí. Ẹ̀yin diaspora tẹ wà labroad, tẹ́ ẹ̀ sọ pé kò kàn yín torí pé ẹ ṣì ní project ẹ fi ṣe nínú Nàìjíríà. Ṣé rántí pé Nigeria can happen to anybody. I prayed Nigeria doesn't happen to us. I pray. But we all know that that prayer is very, very slim. If we don't want Nigeria to happen to us, we must do everything possibly best to exit, dissolve, break away, and have our own independent Yoruba country. Having a Yoruba country is not a crime, but the crime is that politicians in Yoruba land does not want a Yoruba country because of their own selfishness. Ẹ lọ wo Sanwó-Olú nísìn, a náà òun fẹ́ Yoruba nation torí pé olè tó ń jà nínú Nàìjíríà. Ambode nísìn, the same thing. Past and present governors. Fayose bí ṣe máa ń sọ̀rọ̀ does not live in Ekiti State. He lives in Lagos and Abuja. Fayose. Fayemi, there was a governor of Ekiti. He is not living in Ekiti State. He lives in between Lagos and Abuja. So, do you understand what that means? These are governors that should live in the state that they govern for 8 years. But they can't live there because it's not conducive for them to live there. The environment is not okay for them to live. That is the reason why they are looking for alternative to continue to deceive us and tell us that Nigeria is the hope for Yoruba people. Lẹ́ẹ̀kan sí mo kí Yẹmí Fátókí, mo kí Bishop Adésínà, mo kí Yàwá Olúṣọlá Wàsílà. Mo tún fàsìkò yìí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń support platform wa. Ẹ̀yin tí ẹni jẹ́ kí platform yìí kó collapse. We need more of your support so that we can be able to continue to foster our campaign for Yoruba nation. I live in this country. I've lived here for 25 years. I am comfortably with the little I have.
if I don't come back to Nigeria for the next 25 years, even 50 years, don't say here, I will live here and I will enjoy my retirement age without anybody stealing my pension. Just like Jagba Jagba tí arákùnrin yẹn wá sọ tó ń sọ Jagba Jagba èyí tó pè dẹ̀ ní kinní kan lórí Twitter space. The pension is used to invest and all that. Yeah. I will live here, and as a senior citizen, by the time I get to that age, I'll be given a free bus pass. I will have free eye test. I will have free medical. I will have free blood test. I will do MOT for my body. But millions of you at my same age, when that time comes, that you are refusing Koikimedia Yoruba Nation, you will not enjoy anything of such. Let me remind you that Britain can tell you rubbish. I live here with them. If you listen to their government and you don't listen to me, you will fall into the trap. British need to run more businesses in Africa. What they need in Nigeria, because Nigeria is their stronghold because of what they've done from the colonization to the slave trade. So anytime disagree, and I'm talking to those of you in Nigeria because the ones abroad, we're going to enjoy the same thing. And it all abroad, into my enjoy, me my enjoy. We will enjoy the same thing. The only difference is they will live a little bit better than me, but I will still live a better life to the standard. I am in my 40s, at least 40 plus. And if I had 50 years to my age, if God spare our life, I will be in my 90s. And if I live in this country to that age, even if I eventually die, my wife, my children will still be taken care of. Even regardless of, even if I don't have no more kan tó join wa lórí Instagram ni àwọn NFVCB, àwọn Nigerian film kinní kan, èmi àti chairman wọn àti pàdé ní Turkey rí, not the present one, níjọ́ long bí 5 years ago àpàdé wọn ní Turkey. Bí ó rò pé máa gbanú Esther kóòtọ́ fún wọn ni bàbá yẹn ló bá yẹra fún mi díẹ̀ báyìí. Wọ́n pé ó rò mú kí Àṣàkẹ́ TV bí ó rò pé àwọn tẹ́bí ń pa. Àwọn òyìnbó ló gbé mi lọ sí Turkey as a media personnel níjọ́ náà long. But ti change the director wọn nísìn because nígbà tí Tinubu dé wọ́n ti yọ máàní ẹ̀ kúrò mọ́ ọ̀nà tí orúkọ ẹ̀ mọ́. We eventually became friends. Mo pàdé àwọn, it was a mo ti sọ program yẹn rí fún yín lórí show. It was the biggest cinema industry in the world. Àwọn ọmọ kí lorúkọ àwọn tó ní silver bed lẹ́ ń pè wọ́n làwọn yẹn náà fi máa gun pàrọ̀ abẹ́ ń ṣe ẹ̀rọ láti bó sí wò. Ìwọ́n ajẹ́gẹ́ bí journalist tẹ̀bí ń pa ni. Eventually we became friends. Àwọn ọmọ ẹ fún mi lórúkọ bàbá yẹn Alex náà àwọn tó ní silver bed tó wà lẹ́kọ̀ọ́ àwọn ọmọ ẹ̀ àwọn náà wá níjọ́ náà lọ. Mo kí láti Àkúrẹ́ ẹ ṣe gan ni sir. Allen Conde mo kí ẹ ní gbogbo China brother mi. So bí ṣe ń sọ lọ kó tó di pé mo máa parí ètò yìí torí ẹ kì í ti parí ẹ bí 5 minutes ago mo máa parí ẹ nísìnyí. Kò sí ọ̀nà àbáyọjú pé kí Yorùbá ní system tiẹ̀ ká wá ní borders. Kí ló ń pè ní borders? Ìtẹ̀wé nísìn ká fi ṣàpèjúwe pé border ni ẹni bá fẹ́ kọjá lọ sọ́hùn kó rí ojú ẹ̀ pé ẹni tó ń lọ yìí ẹni tá a mọ̀ ni. Mo kí ẹ bàbá wa Kúnlé Ṣítà tó bá fẹ́ wá sọ́dọ̀ tiwa náà káwa náà mọ̀ pé èèyàn báyìí ni. Ṣe rí creating the borders between us and the rest òun ló máa protect wa, òun ló máa fún wa ní opportunity láti lè sọ pé a máa make sure pé a fẹ́ ẹni báyìí kó wọlé sọ́dọ̀ wa, a fẹ́ ẹni báyìí. Reason ni pé border Nigeria nísìn ó wà open sí everybody, ó wà open sí criminals
tó ń gbé drug wọlé ó wà open sí àwọn tí wọ́n fi wá ṣe jàǹbá fún wa a lè continue in that process màá jẹ́ kí fídíò yẹn kó pé 30 minutes ó kú 3 minutes a lè continue in that direction a lè continue in that progression kò lè sí yes Bruce ẹ ṣe gan ni Bishop Adesina mo pàdé àwọn ọmọ yẹn ní Turkey ló ń ṣe big boy náà tálẹ̀ yín èmi ò tẹ̀ kókó ẹ mọ̀ kí èmi ò tẹ̀ kókó dáyọ̀ mọ̀ lọ́nà àwọn pé àwọn làwọn mú ní because gbogbo àwọn tó wá sí event yẹn àwọn tó ní cinema ni wọ́n ń kalẹ̀ àwọn eléyìí wọ́n ní bàbá àwọn làwọn ní silver bed níbo nìyẹn wà wọ́n ní Lagos State ní ẹ̀ you know so you know but àwa dúpẹ́ fọ́lọ́run pé a fi platform wa sílẹ̀ even though ọ̀pọ̀lọpọ̀ appreciate it and when I was talking about that I was about ó ti lọ pé 6 years but ibẹ̀ kan mo fẹ́ lọ láàárọ̀ yìí tí mo kàn fi sọ ni pé one solution kan tó lè fún wa ní peace tó lè fún wa ní freedom tó lè fún wa ní unity òun ni pé káwa náà ní country tiwa tó ń pè ní kódà bá a fi pè ní Yorùbá nation Yorùbá kingdom Oduduwa republic we can call it whatever name we want to call it but tẹ́yìn kan bá ń push them wá against it then attack it spiritually then attack it physically then try láti damage character assassination fáwọn àti à ń ṣe Yorùbá nation especially bàbá wa Olóyè Ìgbòho tó yẹ pé gbogbo ìgbà wíìkì kan lọ tán ẹ máa fẹ́ drag bàbá yẹn sínú mud kò sí nǹkan ó wà níbi tó wà tó ń gbádùn ní Germany but ó ń wo ti ìran ẹ̀ pé ṣé bó ṣe jẹ́ kó rí lélẹ̀ oríṣiríṣi intimidation by the man intimidate yín we can't even headache ni àwọn tẹ̀ review pé kí ni wọ́n ń jà fún gan ṣòfin pé torí tèmi ni tèmi fi jẹ́ ń bẹ̀ ni mo ṣe ń jà ni no I live comfortably well in this country and I mean comfortably well for the last 25 years torí mọ̀ sí mi ti fara jìyà fẹ́mi kémi tó wọlé wọ́n ti fara jìyà fáwa torí mi nìkan kọ́ ni mọ̀ sí mi mú wọlé wọ́n ti fara jìyà fún wa so ìyà kan ọ̀dẹ̀ lè jẹ mí tí n bá ti go astray away from the rules and regulation of this country in tó wá ń yà mí lẹ́nu láti fi dé ládé ni pé wọ́n bí mi sí bíbá but ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ti ṣe nílùú yìí so far mo ò lè ṣe nínú Nàìjíríà kíyàn rí àṣeyọrí níbẹ̀ because why? Because the system is not working. System work òun ni kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa create iṣẹ́ sí Nàìjíríà torí pé a ti gbìyànjú ẹ̀ tẹ́lẹ̀ but it's a failure so I will leave it like that a tún máa pàdé nígbà tó Ọlọ́run bá ní ká pàdé mo kí ẹ Miami easy brother mi mo ń gbádùn fìlà tó fún mi Ọlọ́run bá wà pẹ̀lú ẹ mo kí gbogbo ẹ̀yin yá wa ẹ̀yin silent listeners gbogbo ẹ̀yin tẹ́ ti lọ síbi iṣẹ́ àtẹ̀yin tẹ́ ẹ̀ múra náà èmi náà máa wọ train nísìn mo ń bá tèmi lọ nìyẹn tẹ́ bá ti rí wa ní live ẹ bá wa pín àwọn ọmọ mi náà máa jáde frequently more mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń support wa ẹ má jẹ́ kó dúró níbi tí ó wà yẹn Yorùbá nation is not a social media gbogbo tí bá sọ lórí platform mi tẹ́ bá sọ pé Koiki wọ́n máa charge fún treason ẹ jẹ́ kí UK charge me fún treason I am ready to sacrifice everything from this movement èmi ò bẹ̀rù UK government ṣe má wọ́ọ̀rì mi pé èmi àti UK government èmi àti wọ́n jọ wà mí báyìí ni bóyá intern ṣe bóyá terrorism ni tí UK fi ń sọ fún wa pé àwa kọ́ la nílẹ̀ and like I said everything will be destroyed from top to bottom destruction máa dé ìgbà tó fẹ́ dé yẹn lẹ́yìn fẹ́ mọ̀ ìgbà yẹn làwa ò ní sọ fún yín òru ló ń ṣèkà kíní yẹn la máa ṣe fún gbogbo yín pátá látòkè délẹ̀ shout out bye for now.